lẹ́yìn tí a ti rántí kọ́nsọ́nàǹtì, fáwẹ́lì àti álífábẹ́ẹ̀tì Yorùbá. Nǹkan mìíràn tí ó tún ṣe pàtàkì fún wa láti mọ̀ tí a bá fẹ́ mọ̀ bí a ṣe ń kọ èdè Yorùbá sílẹ̀, tí a sì fẹ́ mọ̀ bí a ṣe ń ka èdè Yorùbá, òun ni àmì ohùn. Àmì ohùn ó ṣe pàtàkì púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Àmì ohùn ó máa jẹ́ ká mọ ọ̀rọ̀ tí wọ́n kọ, lórí máa jẹ́ kí a mọ bí a ṣe máa pe ọ̀rọ̀ yẹn. Tẹ́ fi máa mọ̀ pé tọ̀, nǹkan tẹ́nìkan tí ẹni yìí kọ yìí Tolúlọpẹ́ ni. Bí èèyàn bá kọ nǹkan sílẹ̀ tí àmì ohùn tó wà lórí rẹ̀ tí kì bá ṣe èyí tó tọ́, tí kì í ṣe àmì ohùn tó tọ́, ẹni tó ń kà ó máa ṣì kà, ó máa ṣì ọ̀rọ̀ yẹn, ó máa ṣì pè, kò ní pè bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni, ó dàbí kéèyàn ṣe ọbẹ̀. Ìgbà tó ṣe ọbẹ̀, ó fi gbogbo nǹkan tó yẹ kó fi sí, ó wá fi iyọ̀ sí. Ó fi iyọ̀ sí, àwọn nǹkan tó máa ń mú dùn ó fi sí. Kí wá ní kókó? Kò sí nǹkan kan. Àti pé àwọn ọ̀rọ̀ míì wá tún wà ní inú ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ yẹn jọra wọn, wọ́n jọra wọn ní àkọsílẹ̀. Tó dẹ̀ jẹ́ pé téèyàn bá fẹ́ mọ ìyàtọ̀ láàrin wọn, kéèyàn fi mọ èyí téèyàn ń sọ ní pàtó, àmì ohùn lèèyàn máa fi dá mọ̀. Bẹ́ẹ̀ ni, àmì ohùn lèèyàn máa fi dá mọ̀. Àti wípé yàtọ̀ sí gbogbo yẹn, tí téèyàn bá kọ nǹkan, ó lè jẹ́ pé ọ̀rọ̀ tí téèyàn ò gbọ́ rí, tàbí tó jẹ́ pé tí ọ̀rọ̀ téèyàn ṣalábàápàdé fún ìgbà àkọ́kọ́, láti lè mọ béèyàn ṣe máa pè é, àmì ohùn gbọ́dọ̀ wà ńbẹ̀. Àmì ohùn ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Kí wá ni àwọn àmì ohùn tí a ní nínú Yorùbá? Àwọn àmì ohùn mẹ́ta ló wà nínú Yorùbá. Òun ni dò, re, mí. Eléyìí òun ni dò. Eléyìí, re. Eléyìí, mí. Ṣẹ́rí, dò yìí bó ṣe máa wà nìyẹn. Tẹ́ bá wo àmì ohùn tí a kọ yìí, àmì, dòdò, ohùn, redò, òun leléyìí. Ṣé wá rí re nínú gbólóhùn, nínú ọ̀rọ̀? Re, àmì re kò kí ń hàn. Àmì re kò kí ń hàn. Ibi tí re wá yẹ kí re wà, èèyàn ò ní fi nǹkan kan sí lórí. Ó máa wà, orí ẹ̀ máa wà ní òfìfo. Ó máa wà lófìfo. Ibi tí mí tó bá ti jáde, eléyìí, àmì yìí, òun ló máa wà lórí ẹ̀. Fún bí àpẹẹrẹ ńsìn, ẹ jẹ́ ká wo orúkọ kan, Tolúlọpẹ́. Tolúlọpẹ́. Tẹ́ bá wo Tolúlọpẹ́, báwo la ṣe máa mọ àmì ohùn tó wà lórí Tolúlọpẹ́? Òun ni pípe ọ̀rọ̀ yẹn, pípè sínú. Tá bá padà wá síbi àwọn àmì ohùn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tẹ́ bá pe dò, re, mí sínú, ẹ máa mọ̀ pé bẹ́ẹ̀ ṣe pé dò yẹn, dò gangan ló jáde láti inú. Ní báyìí, tá bá wá fẹ́ fi àmì sórí Tolúlọpẹ́, báwo la ṣe máa ṣe? A máa pe Tolúlọpẹ́ yẹn náà, a máa kọ́kọ́ pè sínú. Ẹ jẹ́ ká pè, ká wò bóyá àmì ohùn yẹn máa jáde. Òun leléyìí, Tolú. Tolú, re, mí. Ẹ máa fi mí sórí eléyìí.
ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé a ṣì ń padà bọ́ sórí ẹ̀. Mo rántí nǹkan ni tó ṣe pàtàkì. Ẹ má gbàgbé wípé àwọn àmì ohùn yìí pátápátá a kì í fi sí orí consonant o. Consonant kò kí ń gbé àmì ohùn. Fáwẹ́lì nìkan ni àmì ohùn máa ń wà lórí ẹ̀. Àwọn wo dẹ̀ ní fáwẹ́lì? Àwọn a, e, ẹ, i, o, ọ, u. Àwọn ló máa ń gbé àwọn àmì ohùn yìí. Àwọn kan tẹ́ lè fi àmì ohùn lé lórí lélẹ̀. Ó wá ní consonant méjì tí ó lè gbé àmì ohùn, tá lè fi àmì ohùn lé lórí. Àwọn ni ní àti mí. Ní àti mí yìí a lè fi àmì ohùn lé wọn lórí. Ṣùgbọ́n àwọn consonant tó kù pátápátá wọn kì í ní àmì ohùn lórí. Ṣé ó yé wa? Ẹ jẹ́ ká wá padà sí orí èlé. Tẹ́ bá rí àwọn tí consonant ni, lí consonant ni, lí èlé náà consonant ni, pí consonant ni, ó, ú, ọ, ẹ yìí gbogbo ẹ̀kẹ́ni ni wọ́n, fáwẹ́lì ni wọ́n. Tẹ́ bá fẹ́ mọ àmì ohùn tó wà lórí wọn, ẹ máa pe ọ̀rọ̀ yìí, ẹ máa pè sínú náà. Ẹ máa pè Tolú, ẹ ti rí re mí tó wà ńbẹ̀ yẹn ó túmọ̀ sí fáwẹ́lì méjì tó wà ńbẹ̀. Re mí ló jáde, ẹ máa fi re mí. Eléyìí báyìí ó yìí re òun ni ó gbé sórí, ẹ ní fi hàn kan sí. Eléyìí ú mí ló gbé sórí, ẹ máa fi mí sórí ẹ̀. Lọ pẹ́ re mí. Ṣó ń yé wa? Re mí. Kó wá tún fi lè rọ̀ wá lọ́rùn dáadáa. Mi ò fẹ́ kí fọ́nrán yìí mi ò fẹ́ kó gùn jù. A máa ṣe fọ́nrán mi tó jẹ́ pé a máa yànnàná sílébù. Ṣùgbọ́n àmì yìí ó yẹ kó yé wa báyìí. Tí ò bá yé wa, ẹ jẹ́ ká béèrè ní abala ìrísí. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tá a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Kó má bàa bàjẹ́, ó dọwọ́ yín, ó dọwọ́ mi, ó dọwọ́ gbogbo wa. Nǹkan kékeré tá a bá mọ̀ láti ṣe láti fi lè gbé lárugẹ, ẹ jẹ́ ká máa ṣe. A dúpẹ́ o. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.